Òwe orí karùndínlógún. Ìdáhùn pẹ̀lẹ́ yí ìbínú padà, ṣùgbọ́n ọ̀rọ̀ líle ní ru ìbínú sókè. Ahọ́n ọlọ́gbọ́n ń lo ìmọ̀ rere, ṣùgbọ́n ẹnu aṣiwèrè a máa gùnfẹ́ wèrè. Ojú Olúwa ń bẹ ní ibi gbogbo, ó ń wo àwọn ẹni búburú àti ẹni rere. Ahọ́n ìmúláradá ni igi ìyè, ṣùgbọ́n àyídáyidà nínú rẹ̀ ní ìbàjẹ́ ọkàn. Aṣiwèrè gan ẹ̀kọ́ bàbá rẹ̀, ṣùgbọ́n ẹni tí ó bá fetí sí ìbáwí ni ó mòye. Ní ilé olódodo ń lé ọ̀pọ̀lọpọ̀ ìṣúra, ṣùgbọ́n nínú òwò ènìyàn búburú ni ìyọnu. Ètè ọlọ́gbọ́n tan ìmọ̀ kalẹ̀, ṣùgbọ́n àyà aṣiwèrè kì í ṣe bẹ́ẹ̀. Ẹbọ àwọn ènìyàn búburú ìríra ni lójú Olúwa, ṣùgbọ́n àdúrà àwọn adúróṣinṣin ní dídùn inú rẹ̀. Ọ̀nà ènìyàn búburú ìríra ni lójú Olúwa, ṣùgbọ́n ó fẹ́ ẹni tí ó ń tọ òdodo lẹ́yìn. Ìkìlọ̀ kíkan wà fún ẹni tí ó kọ ọ̀nà sílẹ̀, ẹni tí ó bá sì kórìíra ìbáwí yóò kú. Ipò òkú àti ìparun ṣí sílẹ̀ níwájú Olúwa, ǹjẹ́ mélòó mélòó lé àyà àwọn ọmọ ènìyàn. Ẹlẹ́gàn kò fẹ́ ẹni tí ń bá a wí, bẹ́ẹ̀ ni kì yóò tọ̀ àwọn ọlọ́gbọ́n lọ. Inú dídùn a mú ojú dárayá, ṣùgbọ́n nípa ìbìnújẹ́ àyà ọkàn rẹ̀wẹ̀sì. Àyà ẹni tí òye yé ń ṣe àfẹ́rí ìmọ̀, ṣùgbọ́n ẹnu aṣiwèrè ń fi wèrè bọ́ ara rẹ̀. Gbogbo ọjọ́ olùpọ́njú ní ibi, ṣùgbọ́n onínú dídùn ń jẹ àlàáfíà nígbà gbogbo. Díẹ̀ pẹ̀lú ìbẹ̀rù Olúwa ó sàn ju ìṣúra púpọ̀ tí ohun ti ìyọnu nínú rẹ̀. Oúnjẹ ewébẹ̀ níbi tí ìfẹ́ wà ó sàn ju àbọ́pa màálù lọ àti ìríra pẹ̀lú rẹ̀. Àbí ní ènìyàn ru aṣọ sókè, ṣùgbọ́n ẹni tí ó lọ́ra àti bínú ó tu ìjà nínú. Ọ̀nà ọ̀lẹ dàbí igbó ẹ̀gún, ṣùgbọ́n ọ̀nà olódodo kúnnákúnná ni. Ọlọ́gbọ́n ọmọ ṣe ayọ̀ baba, ṣùgbọ́n aṣiwèrè ènìyàn gan ìyá rẹ̀. Ayọ̀ ní wèrè fún ẹni tí òye kù fún, ṣùgbọ́n ẹni òye a máa rìn ní ìdúróṣinṣin. Láìsí ìgbìmọ̀ èrò á dasán, ṣùgbọ́n lé ọ̀pọ̀lọpọ̀ ìgbìmọ̀ wọn á fi ìdí múlẹ̀. Ènìyàn ní ayọ̀ nípa ìdáhùn ẹnu rẹ̀, àti ọ̀rọ̀ kan lé àkókò rẹ̀ ó ti wọ̀ tó. Ọ̀nà ìyè lọ sókè fún ọlọ́gbọ́n kí ó lè kúrò ní ipò òkú nísàlẹ̀. Olúwa yóò run ilé agbéraga, ṣùgbọ́n yóò fi ìpààlà òpó kalẹ̀. Ìró inú ènìyàn búburú ìríra ni lójú Olúwa, ṣùgbọ́n mímọ́ ni ọ̀rọ̀ dídùn níwájú rẹ̀. Ẹni tí ó ń jẹ èrè àìṣòdodo ó ń yọ ilé ara rẹ̀ lẹ́nu, ṣùgbọ́n ẹni tí ó kórìíra ẹ̀bùn yóò yè. Àyà olódodo ṣe àṣàrò láti dáhùn, ṣùgbọ́n ẹnu ènìyàn búburú ń gùnfẹ́ ohun ibi jáde. Olúwa jìnnà sí àwọn ènìyàn búburú, ṣùgbọ́n ó gbọ́ àdúrà àwọn olódodo. Ìmọ́lẹ̀ ojú mú inú dùn, ìyìn rere sì mú egungun sára. Ẹni tí ó bá gbọ́ ìbáwí ìyè á jókòó láàrin àwọn ọlọ́gbọ́n. Ẹni tí ó kọ ẹ̀kọ́ ó gan ọkàn ara rẹ̀, ṣùgbọ́n ẹni tí ó bá gbọ́ ìbáwí ó ní ìmòye. Ìbẹ̀rù Olúwa lé ẹ̀kọ́ ọgbọ́n, àti ṣáájú ọlá ní ìrẹ̀lẹ̀. Òwe